Se wọn mọ ìgbà tí wọn dàgbà tán Orunmila kọ wọn ní dídà ọwọ wọn máa dà Orunmila kọ wọn ní títẹ ẹlẹ wọn máa tẹ Orunmila kọ wọn ní dídà ọwọ ó sì kọ wọn ní dídà ọwọ. Àbọ̀ àbátúwọ̀ máa fà sáyẹ̀ ẹ tún kí n bá tọ̀nà tó àlọ́ alánù à ń bọ̀ bẹ́ẹ̀. Orunmila kọ wọn ní dídà ọwọ wọn máa dà ó kọ wọn ní. Ọ̀kàrà ẹbọ wọn máa á nígbà tó dọjọ́ kan ni wọn bá gbádà bàbá wọn wọn rége lè yá wọn. Láwà nínú òní ń bí wọn wo agbádá náà wọn sì wégé lè sórí bá tutù wọn nagi mẹ́rin ní ìbú ní ìbú wọn kó sáàrin igi náà wọn sẹnu wújẹ wújẹ wọn forí kanlẹ̀ wọn dìde wọn kúnlẹ̀. Wọ́n sì ń nàró bàbá wọn sàn wò wọ́n ni wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́ márùn-ún márùn-ún lójoojúmọ́ ó wá rántí ifá tí àwọn awo rẹ̀ kì fún kò bá wọn jà kẹ̀kíní yìí ń wọ̀ wọ́n lára wọ́n wá mú bí iṣẹ́ ó di wípé bí ènìyàn bá ń sọ ọmọ lórúkọ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí ló ń lọ síbẹ̀. Àwọn àfa àgbà ló bí èèyàn bá ń sọ ọmọ lórúkọ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí ló ń lọ síbẹ̀ bí òkúkú bá kú fẹ́nìkan àwọn ọmọ òmìnira àfa àgbà ló ni wọ́n ránṣẹ́ pé bẹ́ẹ̀ ni àwọn ọmọ náà ń ṣe tí wọ́n fi dára gbogbo ìgbà tí wọ́n dàgbà tán tí àwọn náà ń bímọ bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ wa ń ṣe ijó ni wọ́n ń jó ayọ̀ ni wọ́n ń yọ̀ wọ́n níbẹ̀ gẹ́gẹ́ ìyàwó wọn sẹnu rere pinfa wutuwutu yá kí wutuwutu ìyá ń bẹ. Sórí ọ̀pọ̀tọ́ atúbà sórí òrombó bó bá bà sórí ọ̀pọ̀tọ́ a máa fi gbogbo ara kéwu eléwu kí adé fún Orunmila. So tá a wá wo ifá yìí nípa rí ẹ̀ ó parí pé ó wá parí àwọn ọmọ mẹ́ta yẹn pé ire mẹ́ta làwa ń wà o àwa ń wowó àwa ń wọ ọmọ àwa ń wà túbọ̀ tán ayé. A wá fẹ́ túmọ̀ ifá yìí ìwé yìí wọ́n ta ní $46 ní US tó bá ti ṣàtì ẹ̀ kó o lè ta kò mí dáadáa wọ́n dé abí ń bọ́lá ẹni tó gbìyànjú púpọ̀ lórí ọ̀rọ̀ ifá tí ó sì sẹ́ni tó lè sọ pé kó gbẹ́nu sọ̀hún lẹ́nu ìyípo Adé Abímbọ́lá ìjìnlẹ̀ ohun ẹnu ifá apá kejì. Apá kínní ni àwọn kan máa ń kà pé bàbá mọ̀lẹ́ tí àwọn tí wọ́n mọ̀ fá máa ń sọ pé ìmọ̀ wọn le ìyẹn kọ́ ni wọ́n sọ. Sọ wá apá kejì o ò lè gbọ́ apá kínní àfi kó ra apá kejì yìí. Àwọn abẹ́ túmọ̀ gbogbo ń ta àtàwọn ọ̀rọ̀ mẹ́fà kan lẹ́fẹ́ túmọ̀ fún wọn nínú atúmọ̀ page 86 everybody kó lọ dáa lóbi àbí kó ra ṣùgbọ́n dá káàrà nítorí ọjọ́ iwájú wa fáwọn ọ̀rọ̀ wa. Wọ́n ní wùtùwùtù yá kí wùtùwùtù yá ń belé táwọn yìí à ń fi eléyìí sí àwọn ìmọ̀lẹ́ jẹ nípa bí kéwu wọn ti máa ń dùn létí àwọn ẹni tí kò gbọ́ kéwu. Wọ́n lẹ́lẹ́kejì lékeléke ẹyẹ ìmọ̀lẹ́ wọ́n ní àwọn ìmọ̀lẹ́ fẹ́ràn aṣọ funfun bí aṣọ ara ẹyẹ tí à ń pè ní lékeléke. Wọ́n ní gambi orúkọ ọmọ ìmọ̀lẹ́ kánítù káwà kánítù nù kánítù orúkọ ọmọ ìmọ̀lẹ́ dáúdù orúkọ ọmọ ìmọ̀lẹ́ ní èyí náà. Wọ́n na igi mẹ́rin sílẹ̀ níbu níbu àwọn ìmọ̀lẹ́ máa ń na igi sílẹ̀ báyìí láti fi ṣe mọ́ṣáláṣí. Ẹ jẹ́ ká wá bọ́ síbí nígbà tá a kí fánà bọ̀ látẹ̀yìn pé Orunmila bímọ ó bí àkọ́kọ́ ó sọ ní gambi pé ó rẹkù méjì ó rẹja méjì gbogbo nǹkan yẹn ló rà ó sáwó náà wá sọ pé ó fi bọ́. Wọ́n ló rà nǹkan fi ẹbọ tí a bá ìfẹ́ ká lọ jìnà ni ẹbọ láyé ẹjọ́ ọ̀hún sàárà ní gẹ́bẹ̀. Ká máa túbọ̀ díẹ̀díẹ̀ ká máa túbọ̀ díẹ̀díẹ̀ gbogbo àwọn ọkọ̀ ọmọ ìyá lárúbáwá gan ni sàárà. Sàárà bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Sàárà ẹ̀bọ lárúbáwá gan ni ẹ̀bọ náà máa ń pè ìdí tí ń jẹ́ bọ tútù bẹ̀ ni ìdí tí bẹ́ẹ̀ òfin rúbọ ìdí ń jẹ́ ẹ̀bọ ni pé Yorùbá náà máa fi pòwe pé ẹni tá a bá ta là ń bọ. Ẹ̀bọ ẹ̀bọ kẹ́lẹ́ rí mú kódà kẹ́lẹ́ tẹ́ yọ ẹni tí yóò bá bàtì yàn díẹ̀ náà yóò máa tàyàn ni títà fi ń tàun tí ó fún lọ́wọ́ tí ń ṣe gbogbo ẹ̀yìn bọ́ọ̀nù ó lè rí tí ń fẹ́. Alọ̀díẹ̀ díẹ̀ ó wà ra gbogbo àwọn nǹkan yóò fi ṣe sàárà. Nígbà nínú fá yìí ó kọ́kọ́ jẹ́ wáyé pé Orunmila ló tètè rọ́mọ bí kò sì rúbọ níwájú náà àwa mùsùlùmí náà ń bẹ bẹ́ẹ̀ tá a tètè rọ́mọ nígbà àwọn pé ní àwọn ànábì àwọn mùsùlùmí tí ó tètè rọ́mọ bí tá a fi mọ̀ pé òjíṣẹ́ ni tí wọ́n bá lòjíṣẹ́ ni mo gbà ń torí tẹ́ a bá kafá dáadáa àníbọ̀rọ̀ ẹ̀bọ́ náà rẹ̀.
o wa so ma igba ti o kokko bi ma kokko o so ni gambi e da ko ko yo ba wo lu nje gambi o so keji ri kalitu e ri pe ede la wa ta wa kalitu alallah orupo e keta lo nje daudu yani dauda dauda e o ma ke yin won won wa ni iku opa won orunmila wa ko won ni dida owo akoko orunmila e da nkan kan o kan o ko ni dida owo eh an le so pe eh ke mi o ko ni dida owo an le ni opan fa ireyin eh you ah ibo lo wa lo bayi iyeri osun won le ni opan fa iyeri osun pe iyeri osun n to ko won ko o ko won bi won si nsi aluwala awon je tin ko e tra kan ma sha si e ma bi nsa ko kin se nabi yu bi pe bi afa kon lohun na da ro je je odise ko se labu eh pe labu rasulu da da sa mo ba ka lo be ye e ma bi re je ki no be fa won lo pe eh odise kan se nabi yu ti aga mba yo pe an bi awon nabi o ko ni sala o gege bi afa ba no bi afa e bi afa so lohun so lohun la wa adise lohun e ka mo ba e ka mo ba ka ni bi wole soyin ka wole soyin ka to mo nipa literature so odise kon lohun.